Adéwìtàn mi wá o, Ọláìwádìí ṣe bí wọ́n ni mo ń pè rí olówó orí Àìná Mọ̀nsúrà bàbá kan bí bàbá Àbíkẹ́. Ìwọ lọmọ àgbàlẹ̀ ọlọ́pàá tí ń dìná ọmọ àgbàdo làlú ńlẹ́ ọmọ àgbàlẹ̀ ọlọ́pàá wá tòrùn ọmọ àrùn gúgúrú ọ̀lẹ́ẹ̀dẹ. Ẹ̀yin lọmọ máa pa arógùn ìyá kan àgbò, ẹ̀yin lọmọ arógùn má fi tìbọn ṣe. Ọmọ ajílàlà ọ̀ṣọ́ ọmọ ajíkọjọ́ gbogbo dára bí ègbìn. Mo fẹ́ ilé Àìná olólùfẹ́ tìrẹ nìkan ṣoṣo. Èyí fún yòówó èyí mẹ́nugún aya rẹ̀ lọ́dẹ̀dẹ̀ ọkọ. Ọmọ apẹ́ àró ọmọ ogun mọ́dẹ̀dẹ̀ mọ́lára jẹ́ ìsáyé délé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ àrìmẹ̀dù àrógún lomi ń jẹ́ Àìná jẹ́ ń ṣe wéwé o, jẹ́ ń ṣe wàràwàrà kí mọ́ èlò ẹ̀pẹ́ nílé bàbá tó bí ọlọ́mọ. Wọ́n kì í bí ológun àrò mọ̀lára mo ní wọ́n kì í ní wọ́n gbọ́. Wọ́n ẹgbẹ̀fà ṣebí wọ́n lọ́mọ ẹ̀pẹ́ àrò ọmọ ogun mọ́dẹ̀dẹ̀ ọmọ olóbì kan wọ̀wọ̀wọ̀ tìrìwọ̀ ọmọ olóbì kan wọ̀wọ̀wọ̀ tìrìwọ̀. Èyí tó dára wọ̀ sápò ẹni, èyí tí ó dára wọ̀ sínú igbó. Kọ́mọ ẹranko burúkú òun mú jẹ ọmọ kúkúrú lọ́sàn ọmọ agùngbọ̀ lóru. Èèyàn tó bá délé ẹ̀pẹ́ aláwọ̀ ṣùkúṣùkú ẹja ló gbélé wọn lọ́wọ́. Ẹni ò bá délé bàbá tó bí ọlọ́mọ egungun ẹja ló gbélé wọn lọ́wọ́. Màmá Àkànbí Àbíkẹ́ mo fẹ́ bá ọ délé bàbá tó bí ọlọ́mọ torí mo fẹ́ jẹja máa pẹja àpẹja jẹ ọmọ mo lè jẹja. Ṣó ń gbọ́ bí mo ṣe ń pè rí bàbá tó bí ọlọ́mọ. Ọmọ alábàtàbútú bàbá omi alábàtàbútú bàbá odò ọmọ arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Adéwìtàn mi wá ọkọ Àìná náà ní ọlá iwájú lọ́la rẹ̀ á máa rẹ̀. Ọlọ́run ò ní jẹ́ kẹ́bí túmọ̀ lórí ẹ̀pẹ́ láyé bí mo pẹ́ ṣe ń pẹ́ láyé ẹ̀ dàgbà ẹ̀ ògbó ikú kan nípa yín ẹ ò ní òun gbèsàn bí ó ṣe bí ọmọ. Ayọ̀ yín ò lékún ìfẹ́ yín yóò bùkún tútù là ń balẹ̀ olúwẹ̀rí ilé yín ò ní gbóná lọ́la ṣe Èdùmàrè. Happy anniversary to you both. Happy long life and prosperity. Happy love life to you. I just want to pour my love out for you before it's too late to do. You say that you love me. Tell me yes you do. You say that you need me. I'll stand by you. Talking lóyàtọ̀ láàrin ẹyẹ. Have a love story, it's beautiful, but love story is my favorite. Have a love story, it's beautiful, but love story is my favorite. Mo lọ́kàn kan tí mo fẹ́ mọ̀ jù, bínú bá ń bí mi, abẹ́ mi, bébí bá ń pa mí, àánú mi. Ọkọ mi, ìwọ ni mo fẹ́. Mo láyà kan tí mo fẹ́ mọ̀ jù, bínú bá ń bí mi, abẹ́ mi, bébí bá ń pa mí, àánú mi. Aya mi, ìwọ ni mo yàn.